Ẹ káàbọ̀ sórí ìkànnì mi. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú ìbéèrè. Ta ni ọ̀gá láàrin ayé àti ọ̀run? Ìtàn tòní yóò fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ẹnìkan tí ó mọ̀ tán tàbí tí ó lè dá ṣe ohun gbogbo. Ẹ jẹ́ kí a wo bí ìgbéraga ṣe fẹ́ pa ayé run, tí a sì rí i pé a nílò ara wa. Ẹ farabalẹ̀ kí ẹ tẹ́tí. Àlọ́ o, àlọ́. Ní ìgbà láéláé, ayé àti ọ̀run jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Wọ́n jẹ́ aládùúgbò. Ayé wà ní ìsàlẹ̀, ọ̀run sì wà ní orí rẹ̀. Àwọn méjèèjì ń ṣiṣẹ́ pọ̀ láti jẹ́ kí gbogbo nǹkan tò. Òjò á máa rọ̀ láti ọ̀run, ayé á sì máa mú oúnjẹ jáde fún àwọn ẹ̀dá. Bí àkókò ti ń lọ, ìgbéraga wọ inú ayé àti ọ̀run. Ayé ní òun lágbára ju ọ̀run lọ nítorí òun lòun ń gbé gbogbo ẹ̀dá. Òun lòun fún wọn ní oúnjẹ. Ọ̀run ní òun lọ̀gá nítorí òun lòun fún ayé ní omi láti gbé oúnjẹ jáde àti afẹ́fẹ́ láti mí. Ìjà náà ń burú sí i ní ojoojúmọ́ títí tí ọ̀run fi bínú. Ọ̀run pè gbogbo nǹkan tí ó jẹ́ tirẹ̀, ó sì yọ ara rẹ̀ kúrò lára ayé. Ọ̀run lọ sí òkè tí ó jìnnà púpọ̀. Ó kọ̀ láti fi òjò tàbí oòrùn ránṣẹ́ sí ayé. Ní kété tí ọ̀run lọ, ayé bẹ̀rẹ̀ sí ní jìyà. Oòrùn kò sí, omi kò sí, ọ̀gbẹlẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú ilé ayé. Ebi ń pa àwọn ènìyàn, ẹranko ń kú. Ayé korò gidigidi, ọkàn rẹ̀ kò balẹ̀. Ayé wá rí i pé láìsí àtìlẹ́yìn ọ̀run, òun kò lè dá dúró rárá. Ayé bẹ̀bẹ̀, ó sì sọ pé òun ti kọ́ ẹ̀kọ́ òun. Ọ̀run gbọ́ ẹ̀bẹ̀ ayé, ó sì ní àánú rẹ̀. Ọ̀run mú òjò rọ̀, ó sì súnmọ́ ayé níwọ̀nba, wọ́n sì tún di ọ̀rẹ́. Ọ̀run kò súnmọ́ ayé bíi ti àtijọ́ mọ́ nítorí kí ayé má tún gbìyànjú láti pe ara rẹ̀ lọ́gàá ọ̀run. Ẹ̀kọ́ tí ìtàn náà kọ́ wa ni wípé ọwọ́ ọmọdé kò tó pẹpẹ, tágbàlagbà kò wọ́ kèrègbè. A nílò agbára àti ìrírí gbogbo ènìyàn. Ẹ wo bí ìparí ayé yóò ti rí tí ọ̀run kò bá gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀. Ìgbésí ayé kò ní ìtumọ̀ láìsí ìfọwọ́sowọ́pọ̀. Fún wa láti máa kọ́ ara wa lọ́gbọ́n síwájú sí i, a nílò yín. Ẹ jọ̀wọ́, ẹ fi ìfẹ́ hàn. Ẹ darapọ̀ mọ́ ìdílé yìí nípa títẹ subscribe. Ẹ bá mi pín fídíò yìí fún àwọn tí wọ́n rò pé àwọn lè dá ohun gbogbo ṣe láìsí nìkan. Ó dàbọ̀.